walk, sin, grief, and pain. Sweet other messengers, sweet dearly friend. When they shall sit with me, more love, O Christ, to thee.
Praise the Lord. Hallelujah. Let us pray. Father, in Jesus' name. Lord, we appreciate you this morning. We return all the glory unto you for what you have been doing right from the commencement of this service up to this hour. Receive our thanks in Jesus' name. We are going to the ministration of the word. Father, speak to our life in the name of Jesus. Open our understanding to your word in the name of Jesus. And meet with us and let our life be transformed through the word we hear this morning in Jesus' name. As many on their will, Lord, hasten their feet down here to be a partaker of what you have for us in the mighty name of Jesus. Both the speaker and the hearer, let us be richly blessed in your word in Jesus' name. Thank you, Lord, because you have answered. In Jesus' name I pray. Praise the Lord. Hallelujah. Let's turn our Bible to the book of Luke. Ajaki Ashibi Beli Wasini Iwe Luke. Chapter 12. Ori Kejila. From verse 13. Lati Ese Ketala. And one of the company said unto him, Master, speak to my brother that he divide the inheritance with me. And he said unto him, Man, who made me a judge or a divider over you? And he said unto them, Take heed and beware of covetousness, for a man's life consisteth not in the abundance of the things which he possesseth. And he spake a parable unto them, saying, The ground of a certain rich man brought forth plentifully. And he thought within himself, saying, What shall I do? Because I have no room where to bestow my fruits. And he said, This will I do. I will pull down my barns and build greater. And there will I bestow all my fruits and my goods. And I will say to my soul, Soul, thou hast much goods laid up for many years. Take thine ease, eat, drink, and be merry. But God said unto him, Thou fool, this night thy soul shall be required of thee. Then whose shall those things be which thou hast prepared? So is he that layeth up treasure for himself and is not rich toward God. Ọkan ninu awujọ si wi fun pe olukọ ni so fun arakunrin mi ki o pin mi ni ogun wo si wi fun pe ọkunrin ye tani o fi mi je onidajọ tabi olupin ogun wa fun yin wo si wi fun won pe kiesara kiesi ma ṣọra nitori oju kokoro nitori igbesi aye eniyan ki duro nipa ọpọ ohun ti o ni wo si pa owe kan fun won wi pe ile ọkunrin kan Ọlọ́rọ̀ so èso ọ̀pọ̀lọpọ̀, ó sì rò nínú ara rẹ̀ wípé èmi ò ti ṣe nítorí tí èmi kò ní ibi tí èmi ò gbé kó èso mi jọ sí, ó sì wípé èyí ni èmi ò ṣe, èmi ò wó àká mi palẹ̀, èmi ò sì kọ́ èyí tí ó tóbi, níbẹ̀ ni èmi ò sì gbé tó gbogbo èso àti ọ̀rọ̀ mi jọ sí, èmi ò sì wí fún ọkàn mi pé ọkàn, èmi ò sì wí fún ọkàn mi pé ọkàn. Ìwọ ní ọ̀rọ̀ pípọ̀ tí a tò jọ fún ọ̀pọ̀ ọdún sinmi máa jẹ máa mu máa yọ̀ ṣùgbọ́n ọlọ́run wé fún pé ìwà ṣiwèrè ní òru yìí ni a ó bèèrè ẹ̀mí rẹ lọ́wọ́ rẹ ǹjẹ́ títa ní nǹkan wọ̀nyí nǹkan wọn ni yóò a ṣe tí ìwọ ti pèsè sílẹ̀ bẹ́ẹ̀ ni ẹni tí ó to ìṣura jọ fún ara rẹ̀ tí kò sì ní ọ̀rọ̀ lọ́dọ̀ ọlọ́run. Praise the Lord. Hallelujah. As we continue, we shall touch some other verses below. Bí a bá ṣe ń tẹ̀síwájú, a tún máa mẹ́nu ba àwọn ẹsẹ̀ ọ̀rọ̀ Bíbélì mìíràn. The topic before us this morning is God or gold. Àkórí ọ̀rọ̀ wa ní òwúrọ̀ yìí ni ó wí pé Ọlọ́run tàbí wúrà. God or gold. Ọlọ́run tàbí wúrà. These two words sound alike.
Ọ̀rọ̀ méjì yìí dídùn rẹ̀ bára wọn mú. But they are different. Ṣùgbọ́n ìyàtọ̀ ń bẹ nínú rẹ̀. One is of higher value than the other. Ìkan ní oníyelérí ju ìkan lọ. God. Ọlọ́run. Or gold. Tàbí wúrà. Praise the Lord. Hallelujah. When we say God. Tí a bá sọ pé Ọlọ́run. If we ask our little children who is God. Tí a bá bèrè lọ́wọ́ àwọn ọmọ wa pé ta ni Ọlọ́run. They can define who God is. Wọ́n lè sọ ẹni tí Ọlọ́run jẹ́. That is our creator. Pé òun ni olùṣẹ̀dá wa. He is our father. Òun ni bàbá wa. And all. Àti gbogbo ẹ̀ bẹ́ẹ̀. Praise the Lord. Hallelujah. And as we see in this topic that we have just two words there. Bí a ṣe rí nínú àkórí yìí pé kókó ọ̀rọ̀ méjì ló wà níbẹ̀. God or gold. Ọlọ́run tàbí wúrà. He wants us to choose one. Ó fẹ́ kí a mú ọ̀kan nínú rẹ̀. And if I put the question to every one of us, which one are we choosing? Èwo wá ni èyí tí ẹnìkọ̀ọ̀kan wa yóò wá yàn? I know it's God. Mo mọ̀ pé Ọlọ́run ni. But many of us have chosen gold. Ṣùgbọ́n ọ̀pọ̀lọpọ̀ wa ni ó ti yan wúrà. Unconsciously. Láì mọ̀. But we think it's God. Tó lẹ̀ lérò pé Ọlọ́run ló yàn. God will help us in Jesus' name. Ọlọ́run yóò ràn wá lọ́wọ́ nínú Jesus. Let's go through these two words one by one. Ẹ jẹ́ kí a wá lọ nínú ọ̀rọ̀ ilẹ̀yọ kọ̀ọ̀kan. Who is God? Ta ni Ọlọ́run? Who is God? Ta ni Ọlọ́run? God is our creator. Ọlọ́run ni olùṣẹ̀dá wa. The creator of the whole universe. Ẹni tí ó dá gbogbo ayé. Right from the book of Genesis. Láti ìbẹ̀rẹ̀ nínú ìwé Genesis. He gave us the portrait about God. Ó fún wa ní ọ̀rọ̀ nípa Ọlọ́run. His actions. Nípa ìṣe. Who he is. Ẹni tí ó jẹ́. He created the earth. Ó dá ayé. Even when the earth was without form. Ní ìgbà tí ayé wà ní jòjó. When the spirit of the Lord was moving upon the waters. Ní ìgbà tí ẹ̀mí Ọlọ́run rán bàbà lórí omi. He said, "Let there be light," and there was light. Ó ní jẹ́ kí ìmọ́lẹ̀ wà, ìmọ́lẹ̀ sì wà. He divided the light. Ó sì pín òkun ìmọ́lẹ̀. One to be ruling the day. Ìkan láti jọba ní ọ̀sán. The other to be ruling the night. Àti èkejì kó máa jọba ní àṣálẹ́. The one ruling the day is the sun. Èyí tó ń jọba ní ọ̀sán òun ni òru. The one ruling the night is the stars and moon. Èyí tó wá sì ń jọba ní àṣálẹ́ òun ni ìwàràwà àti òṣùpá. After the light, he created all other things. Lẹ́yìn ìmọ́lẹ̀ ó dá àwọn nǹkan tó kù. That we can see today. Èyí tí a lè rí lónìí. He created animals. Ó dá àwọn ẹranko. He created plants. Ó dá àwọn ewébẹ̀. He created mountains. Ó dá àwọn òkè. He created waters. Ó dá omi. Lastly, he created man. Ní òpin rẹ̀, ó wá dá ènìyàn. But if we take note that all these things he has created before he created man last. A lè kíyèsí pé ohun gbogbo wọ̀nyí ni ó dá kó tó di pé ó dá ènìyàn. He has made provisions for man before the arrival of man. Ó ti ṣe ìpèsè sílẹ̀ kí a tó di pé ó dá ènìyàn rárá. So that when man comes, he will not be in need of anything. Pé níwọ̀n pé nígbà tí ènìyàn bá dé kò ní ní pé òun nílò ohunkóhun. Praise the Lord. Hallelujah. And since he has created the world. Ní ìgbà tó dẹ̀ ti ṣẹ̀dá ayé. Since he has created the universe. Ní ìgbà tó ti ṣẹ̀dá gbogbo ayé. And all the planets thereof. Àti ohun gbogbo tó ń bẹ nínú ayé. And all the time and spaces. Àti ilẹ̀ àti òkun. He has been preserving them. Ó ti ń pa wọ́n mọ́. He has been preserving them. Ó ti ń pa wọ́n mọ́. We can see the firmament ever since. A lè rí àwọn sánmọ̀. We have not seen any pillar holding it like this building. A kò rí gbòǹgbò kan tí ó dé mọ́ bí a ṣe gbé lórí ilé. But yet the Lord sustains in his power. Ṣùgbọ́n síbẹ̀ Ọlọ́run fi agbára rẹ̀ ó fi gbèrò. And he says even after he destroyed the world during the time of Noah. Àpàpà ní ìgbà tó ti ẹ̀tọ́ pa ayé run ní àkókò ti Noah. When Noah landed with his people again, he still blessed them. He renewed the covenant of blessing. Ní ìgbà tí Noah tún padà sórí ilẹ̀, ó sì tún bòkó fún un, ó tún má jẹ̀mú rẹ̀ ṣe pẹ̀lú rẹ̀. Then he said, "Seed time and harvest time shall not cease." Wá pé àkókò ìkórè àti gbíngbìn kò ní dásẹ̀. The winter time and summer time shall never cease. Àkókò tí àkókò ẹrù àti àkókò ìkórè kò ní dásẹ̀. Winter and summer. Àkókò ẹrù àti àkókò òjò. Praise the Lord. And since then it has been. Láti ìgbà yìí ni ó sì ti wà bẹ́ẹ̀. All the animals he created, they are still existing till today, we can see them. Gbogbo àwọn ẹranko tó dá ni wọ́n ṣì wà síbẹ̀ tí a lè rí. The water he created, we can still see. Omi tí ó dá a sì lè rí. The mountains and
small small hills we can still see there. Àwọn òkè ńlá àti kékeré a sì lè rí wọn. The animals in the bush and the one in the living among people, the domestic animals, we can still see them surviving. Àwọn ẹranko tí ó dá tí ó wà nínú tó wà nínú igbó a sì lè rí wọn àti àwọn èyí tó ń gbé pẹ̀lú ènìyàn a sì lè rí wọn. He's still preserving all he has created. Ó sì dáàbò bo ohun gbogbo tí ó dá. Not only preservation. Kì í ṣe pé bóyá pípamọ́ nìkan. He's still providing for their daily needs, especially the creatures. Ó sì ń pèsè fún ohun tí wọ́n nílò ní ojoojúmọ́ pàápàá jùlọ àwọn ohun tí ó ní ẹ̀mí. Thank you. Praise the Lord. Hallelujah. The animate creatures. Àwọn ẹranko tó ní ẹ̀mí. These are human beings and all other animals in the sea, on the ground, in the sky, in the bush, every area. He's still providing for their daily needs. Àti àwọn gbogbo tí ó dá wọ̀nyí tó ní ẹ̀mí, ó sì ń pèsè fún wọn fún oúnjẹ òòjọ́ wọn. Praise the Lord. Hallelujah. Even till this moment, he's still doing it. Títí di àkókò yìí, ó sì ń ṣe bẹ́ẹ̀. Does not matter maybe you are a Christian or not. Kò ní fi ṣe bóyá ọjọ́ Kristẹni tàbí òkè ṣe bẹ́ẹ̀. We still enjoy sun. Ọ̀sẹ̀ ń gbádùn omi. We enjoy moon. À ń gbádùn òṣùpá. We enjoy water. À ń gbádùn omi. Winter time. À ń gbádùn àkókò òjò àti gba ẹrù. If we sow, it will germinate and we reap and eat. Ní ẹ̀gbà tí a bá gbìn, ó ń wù jáde, a sì ń ka, a sì ń jẹ. Is that God not good? Ṣé kì í ṣe pé Ọlọ́run wá dára bí? Is that God not good? Ṣé Ọlọ́run yìí kò wá dára bí? Has he lost his power? Ṣé ó ti sọ agbára rẹ̀ nù bí? Has he lost his preservation? Ṣé ó ti sọ ìdáàbòbò rẹ̀ nù bí? Has he lost his provision? Ṣé ó ti sọ ìpèsè rẹ̀ nù bí? Till tomorrow he's still continuing. Títí di ọ̀la ó ń tẹ̀síwájú. Even as we are moving towards the end of the world. Bí pàápàá bí a ṣe ń lọ sí òpin ayé. That we can see all the signs. Tí a lè rí àmì rẹ̀. Yes, he has never denied any of his covenants. Kò sẹ́ ohunkóhun nínú májẹ̀mú rẹ̀. He's still continuing. Ó ń tẹ̀síwájú sí. Doing his work. Ó ń ṣe iṣẹ́ rẹ̀. If we now give authority to that person. Ṣùgbọ́n wá fi àṣẹ fún ènìyàn náà. If we give authority to that person. Tí a bá wá fi àṣẹ fún ènìyàn. If we allow him to rule. Tí a bá gbà á láàyè láti jọba. If we allow him to take charge. Tí a bá gbà á láàyè láti ṣàkóso. If we allow him to control. Tí a bá gbà á láàyè láti gàba. Is it too much? Ṣé ó wá pọ̀ jù bí? I ask question, is it too much? Mo bèrè ìbéèrè ni, ṣé ó pọ̀ jù bí? See what he has done. Wo ohun tó ti ṣe. He who is paying our life to this moment is this same God. Ṣé ó dá ẹ̀mí wa sí títí ti àkókò yìí Ọlọ́run kan náà ṣe ni. It's not the abundance of the things we possess that spares us. Kì í ṣe ẹ̀kúnrẹ́rẹ́ ohun tí a ní, òun ni ó dá ẹ̀mí wa sí. But only by his mercy. Ṣùgbọ́n nípa àánú rẹ̀ nìkan ni. If we give him authority. Jàwá fún ọ ní àṣẹ. If we give him control. Jàwá fún ní ìjọba. To me, I see it's not too much. Ní ti èmi ò mí rí pé kò pọ̀ jù. Praise the Lord. Hallelujah. That is God. Òun ni Ọlọ́run. And even after this world, he still continue to exist. Pàápàá lẹ́yìn ayé yìí, ó sì ń tẹ̀síwájú láti wà láàyè. Let's stop there for a while. Ẹ jẹ́ kí a dúró níbẹ̀ yẹn díẹ̀. Let's now see gold. Ẹ jẹ́ kí a wo wúrà. What is gold? Kí ni wúrà? Someone will say, it's chains now. Chain, ẹnìkan wí pé ṣe bí yeri etí àti ohun tí a fi sọ́rùn. Bangles. Ẹ̀gbá ti ọwọ́. Made with gold. Tí a fi wúrà ṣe. That is gold. Òun ni wúrà. You are right. Ó rí bẹ́ẹ̀ náà. That is gold. Òun ni wúrà. But according to this context. Ṣùgbọ́n ní ti ọ̀rọ̀ yìí. That's not what we mean. Kì í ṣe ohun tí a tún tó tún mọ̀ sí rí. Kí ni wúrà? Gold means the valuable things of this world. Wúrà túmọ̀ sí ohun iyebíye ti ayé yìí. I will say that naturally gold is valuable. A sì mọ̀ wípé ní ti ìṣẹ̀dá wúrà ó ṣe iyebíye. It's one of the amenities God has given, God has provided, he has created. Ó jẹ́ ohun àmúyẹ tí Ọlọ́run ti. Àlùmọ́nì. Ohun àlùmọ́nì tí Ọlọ́run ti pèsè fún ìṣẹ̀dá. Praise the Lord. Hallelujah. And before we get it. Kí a tó rí. See that one needs to dig. A rí wípé a ní láti gbẹ́ ilẹ̀. One needs to search. A ní láti ṣe àwájú ẹ̀kún. One needs to seek. A ní láti wá. Rigorously. A ní láti wá takuntakun. Even when you even get it. Ní ìgbà tí a bá tiẹ̀ tún wá rí. Before it can be admirable, attractive. Bí a bá ṣe mú jáde gan kò fani mọ́ra. Before it is attractive or admirable.
It needs to be refined. That is natural gold. But the gold we are talking in times now is the valuable things of this world. The abundance of this world. The riches and the wealth of this world. Another form, miracles of any kind. It could be position. It could be fame. It could be gift. Or education. Or degrees we want to batch as students. Or anything that gives you pleasure in this world can be likened to gold. Praise the Lord. Hallelujah. And we know that in this world, this has possessed many. The grave, pursuit, or goal of many is all these things we have mentioned. But no matter we get all these things we have mentioned or many more, it's not our worth. It's not our worth. Praise the Lord. Hallelujah. Àwọn nkan ta ni ko lo so ba se to. It's not our worth. Bo ti wu ka nile ka lowo ka ni ogba won kan alumoni iyaye yi ka won yan ma gbe wa gegege kan ri wa bi eni lalawujo ko tumo si wi pe a je nkan. Even for people to be exalting us that we have their fame, we have all the valuable things, does not say our worth. Ni bi se wa ninu ijo ninu ile ladugo tawa kon ri wa bi eni nla bi eniyan rere tori nkan ta ni tori ipo tawa bo le je ninu ijo pelu ko tumo si wi pe a je eniyan pataki. Maybe in our homes or maybe in our working place, even in the church of God, that people are exalting us, they give us that fame, does not show that we are an important person. That's why we have a friend, that book of Luke chapter 12 tells us in verse 15 precisely. And he said unto them, take heed and beware of covetousness. For a man's life consisteth not in the abundance of the things which he possesses. That's why the topic comes to us in the question form this morning. That which one do you choose? Is it God? Or gold? We have all answered that it is God. Let's compare and contrast between God and gold. God and gold. Let's compare. The comparison is that before you get any of them, you need to search, you need to seek. But other things are somehow different from one another. Praise the Lord. God is the creator, as we have said the other time. The owner of the whole universe. One who has authority over all beings and creatures. The one who holds our breath. If he seizes this money, no one will challenge him. Let's go and read the book of Job chapter 38, 39 and 41. And see, I mean not here, I mean when we get home. And see how God revealed himself as the creator. But God is creature, not creator. Even lifeless, inanimate creature.
That has no life in it. That has no breath of God in it. That has no any value eternally. That is good. God, He has been. He is. I will forever be. That is eternal. But gold is temporal. Only for this time. Only for this earth. Even the gold we read of in the Bible, or we hear those that went to hell, is not the kind of gold we run after in this earth. It's different from the gold we are pursuing on this earth. Because somebody may say, our gold also has been. Maybe they say gold is in heaven. And when we leave this world, when we get to heaven, we still meet gold there. The gold that heaven is built of is the one who march over. Praise the Lord. Hallelujah. Lord, we count us worthy to be there in Jesus' name. Amen. Another thing is that this God gives adoption. Oh, mira to ni pe Olorun yi o ma gba eniyan. He saves. He delivers. From power of sin. From Satan. From this world. Even from hell. But gold cannot deliver you. Rather, it enslaves. The covetousness. The pursuit. The covetousness or the pursuit of this gold, or the valuable things of this world, they enslave. Praise the Lord. Hallelujah. They enslave. They hold somebody in captivity. They do not allow somebody to be free for God. That is gold. God is immortal. Olorun o wa titi like eku. Thank you, ma. God is immortal. Olorun wa titi like eku. But the valuable things of this world, ṣugbọn ohun mere mere ti aye, that we refer to as gold this morning, eyi ti a n toka si pe wura, they are perishable. Wọ́n jẹ́ ohun ti o ṣègbé. They are materials that do not endure to eternity. Wọ́n jẹ́ àwọn ohun tó yẹ pé ó wà tí kò lè wà. That will not inherit the kingdom of God. Tí kò lè jogún ìjọba Ọlọ́run. They are perishable. Wọ́n jẹ́ ohun tí ó lè bàjẹ́. That's why the book of John chapter 6. Ìdí ti ìwé Jọ́hánù orí kẹfà. Verse 27 precisely tells us. Ẹsẹ̀ kẹtàdínlọ́gbọ̀n ó sọ fún wa. That we should not labor for the things that perishes. Kí a má ṣe ṣe làálàá fún ohun tí yóò ṣègbé. The things that will not take to heaven. Ohun tí kò lè múni dé ìjọba ọ̀run. The things that will not give us visa to heaven. Ohun tí kò ní fún wa ní ìwé ìrìnà lọ sí ọ̀run. The things that will not cause us to inherit heaven. Ohun tí kò ní mú wa jogún ìjọba ọ̀run. That we should not struggle after them. Kí ayé ṣe làálàá lé wọn. We should not covet them. Kí a má ṣe ṣojú kòkòrò wọn. We should not struggle to get them. Kí a má ṣe làkàkà láti ní wọn. We should not worry or be too anxious to get them. Kí a má ṣe ṣe àníyàn láti ní wọn. Praise the Lord. Hallelujah. Praise the living Jesus. Hallelujah. God Olorun possesses all things. Oni o ni ohun gbogbo. But gold, ṣugbọn wura, is nothing. Ko ja si nkankan. In itself is nothing. Ohun fura re gan ko ja mo nkankan. Praise the Lord. Hallelujah. The Lord will help us in Jesus name. Oluwa yoo ran wa lowo ni oruko Jesu. God or gold, Olorun tabi wura, which one do we want to seek after? Owo ni a fe ma lepa re gan. The pursuit of gold has enslaved many. What is so? Not only the people in the world, but even Christians, unknowingly or unconsciously. We run after it, and it makes many to lose God. They think God is still on their side, but unconsciously God has left them like Samson. Ṣùgbọ́n láìmọ̀ Ọlọ́run ti fi wọ́n sílẹ̀ bí Sansoni. And they know not. Tí wọn kò sì mọ̀. They know not. Wọn kò sì mọ̀. Ministers are part of them.
Àwọn ìránṣẹ́ Ọlọ́run wọ́n wà lára wọn. As we can see in this generation. Bí a ṣe lè rí nínú ìran yìí. That we have many false prophets. Tí a ní àwọn wòlíì èké. Who run after the things of this world. Tí wọ́n sáré lé ohun tí ayé yìí. Who run after building cathedral. Tí wọ́n sáré láti máa kọ́ gbọ̀ngàn ńlá. Instead of them feeding the sheep. Kàkà kí wọ́n máa bọ́ àwọn àgùntàn. They themselves feed on the sheep. Àwọn fúnra wọn gan wọ́n ń jẹ lórí àwọn àgùntàn. Because they are following after good. Torí pé wọ́n ń sáré lé wúrà. Let's go back to the book of Luke chapter 12. Jẹ́ kí a padà sínú ìwé Luke orí kejìlá. We stopped at verse 21 the other time. Àdánù dúró ní ẹsẹ̀ kọkànléní ogún. That verse 21 I want to repeat. Mo fẹ́ tú ẹsẹ̀ kọkànléní ogún yìí kà. He says, so is he that laid up treasure for himself and is not rich toward God. Bẹ́ẹ̀ni ẹni tí ó to ìṣúra jọ fún ara rẹ̀. Tí kò sì ní ọrọ̀ lọ́dọ̀ Ọlọ́run. That is somebody who is running after the things of this world like the fool rich man we read about. Gẹ́gẹ́ ẹni tí ó ń sáré lé ohun tí ayé yìí gẹ́gẹ́ bí ọkùnrin ọlọ́rọ̀ tí a kà nípa rẹ̀. Who sit down, he counts all he has gained in this world. Ẹni tí ó jókòó tó ṣe ìṣirò ohun tí ó ti jèrè nínú ayé yìí. What he has run after. Àwọn ohun tí ó ti sáré lé. What he has accumulated. Ohun tí ó ti kó jọ. I mean the gold of this world. Ìyẹn ni pé wúrà àti ayé yìí. Is this world that sees valuable. Ayé yìí ni wọ́n àwọn èèyàn ayé lóore wípé ó jẹ́ iyebíye. Before God is nothing. Ṣùgbọ́n níwájú Ọlọ́run kò jámọ́ kankan. Praise the Lord. Hallelujah. That's why God is talking to us this morning. Èdè ni ti Ọlọ́run ṣe ń bá wa sọ̀rọ̀ ní òwúrọ̀ yìí. Because if we possess all of them. Torí pé tí a bá ní gbogbo rẹ̀. And I'm very sure we cannot possess them. Mo sì dá mi lójú pé a lè ní gbogbo rẹ̀. We cannot possess everything. A lè ní ohun gbogbo yìí. Let's continue from verse 22. Ẹ̀jẹ̀ tẹ̀síwájú ní ẹsẹ̀ kejìlé ní ogún. And he said unto his disciples, that is Jesus talking, therefore I say unto you, take no thought for your life, what ye shall eat, neither for the body, what ye shall put on. The life is more than meat and the body is more than raiment. Ó sì wé fún àwọn ọmọ ẹ̀yìn rẹ̀ pé nítorí náà mo wé fún yín pé ẹ má ṣe ṣàníyàn nítorí ẹ̀mí yín pé kí ni ẹ̀yin ò jẹ tàbí nítorí ara yín pé kí ni ẹ̀yin ò fi bora. The life is more than meat and the body is more than raiment. Ẹ̀mí sà ju oúnjẹ lọ, ara sì ju aṣọ lọ. Consider the ravens. For they neither sow nor reap, which neither have storehouse nor barn, and God feedeth them. How much more are ye better than the fowls? Ẹ kíyèsí àwọn ìwò. Ẹyẹ ìwò. Ẹ kíyèsí àwọn ìwò. Wọn kì í fọrọ́gbìn, bẹ́ẹ̀ ni wọn kì í kórè. Wọn kò ní ẹ̀ka, bẹ́ẹ̀ ni wọn kò ní àbá. Ọlọ́run sà ń bọ́ wọn. Mélòó mélòó ni ẹ̀yin sàn ju ẹyẹ lọ. And which of you with taking thought can add to his stature one cubit? Ta ni nínú yín nípa àníyàn ṣíṣe tí ó lè fi ìgbọ̀n wọn kan kún ọjọ́ ayé rẹ̀? If ye then be not able to do that thing which is least, why take ye thought for the rest? Ǹjẹ́ bí ẹ̀yin kò lè ṣe èyí tí ó kéré jùlọ, èyí ṣe tí ẹ̀yin fi ń ṣàníyàn nítorí ìyókù. Consider the lilies, how they grow, that is flower. They toil not, they spin not. And yet I say unto you that Solomon in all his glory was not arrayed like one of these. Ẹ kíyèsí àwọn lílì, bí wọ́n ti ń dàgbà, wọn kì í ṣiṣẹ́, wọn kì í rán wù ṣùgbọ́n kí èmi wí fún yín a kò ṣe Solomoni pàápàá ní ọ̀ṣọ́ ní gbogbo ògo rẹ̀ tó ọ̀kan nínú wọn. I think we are following as we are reading and pondering on all the wordings. Mo gbàgbọ́ pé ẹ ń bá wa kà bí a ti ń kà tí ẹ sì ń ṣàṣàrò lórí ọ̀rọ̀ náà. If then God so clothed the grass which is today in the field and tomorrow is cast into the oven, how much more will he clothe you, O ye of little faith? Ǹjẹ́ bí Ọlọ́run bá wọ koríko ìgbẹ́ ní aṣọ tó bẹ̀ẹ́ èyí tí ó wà lónìí tí a sì gbá sínú iná lọ́la, mélòó mélòó ni yóò wọ̀ yín ní aṣọ ẹ̀yin onígbàgbọ́ kékeré?
Verse 29. Yes, I and seek not ye what ye shall eat or what ye shall drink, neither be ye of doubtful mind. For all these things do the nations of the world seek after. And your Father knoweth that ye have need of these things, but rather seek ye the kingdom of God, and all these things shall be added unto you. E ma si se bere ohun ti eyin o je tabi ohun ti eyin o mu ki eyin ki o ma si siye meji nitori gbogbo nkan wonye ni awon orilede aye nwa kere baba yin si mo pe eyin fe nkan wonye sugbon e ma wa ijoba olorun gbogbo nkan wonye ni a o se fe kun fun yin. Praise the Lord. Hallelujah. According to that verse 31, and all these things we have read also are found in the book of Matthew chapter 6. Yes, he said, but rather seek ye the kingdom of God, and all these things. What are these things? They are referred to as gold this morning. The valuable things of this world, the things we may pursue, the things we may think we need, or things we want, that we want to be or we want to have, that we need not to stretch, not to struggle for them. Pe a ko nilo lati ma lakaka tabi ma lati ma damu nitori like the people or the way people of the world are getting them. Pe gege bi awon ti aye bi won se nlepa re. The one that are necessary for us there. Awon to je dandan fun wa nibe. When we seek God, ni igba ti a ba wa Olorun. When we have God, ti a ni Olorun. We make God our number one. Ti a mu Olorun je okokan ni aye wa. To live for him, to please him, our number one. That all these things we think we need, by and by, according to their times, he will be adding them unto us. What we are saying this morning is not that you should not work so that you will not have to eat. Just sit down at home and say, God say, I should not worry, or I should not seek, or I should not look for all these things. Let me sit down at home. That's not what we are saying. Oh, so no, like you shake your way out. So, people, I can't match. She shall repair. Once in a pair, I'm not. She shall come out. Yala. Can joke away out. I'm a wa rara. But if I may define seek, Timoba, my share is sorry to more. Kia wa. As I put it down here, you gave me what she shall call her. That to seek means to be continually absorbed in searching for something. Or making strenuous and diligent efforts to obtain something at all costs. Praise the Lord. Hallelujah. All these things we need, what is God is telling us this morning, that if we can only seek him first, if we can only seek him diligently and find him and live for him, even without stretching, without being absorbed continually for that thing you need, without running etta skater up and down to look for that thing and get it at all costs, that God in his own time will make them to be falling in places for you, that even the flowers that that's not the life of God in them, even the animals, the life they have in them is not the life of God. God just called them to existence, but it is we human beings created and breathed into us
from his nostril the breath of life. Ṣùgbọ́n ní ti ènìyàn, ó dá wa, ó sì mí èémí sí wa. All these things that even when they die, when they are no more, they are not going to heaven to stand before judgment throne, if God provides for them. Bí àwọn nǹkan wọ̀nyí bó tilẹ̀ jẹ́ pé wọn ò ní dúró níwájú ìdá ìdájọ́, wọn ò ní lọ sí ọ̀run, ṣùgbọ́n tí Ọlọ́run bá lè pèsè fún wọn. Even the fowls of the air. Pápá àwọn ẹyẹ ojú ọ̀run. That if God can be meeting their needs. Tí Ọlọ́run bá lè máa bá ìní wọn pàdé. Even the animals that are not domestic, wild animals in the bush. Pápá àwọn ẹranko búburú tó wà nínú igbó. They stand where God put them. Wọ́n dúró sí ibi tí Ọlọ́run fi wọ́n sí. They don't come to town to come and seek their food. Wọ́n ò wá sínú ìlú láti máa wá oúnjẹ wọn. It's we human being that will go to where they are by force. We take them, we bring them from the bush where God created them and tame them in our midst. Àwa ènìyàn là ń wá káàkiri tá à ń lọ sínú igbó láti lọ mú àwọn ẹranko wọ̀nyí wá kúrò níbi tí Ọlọ́run fi wọ́n sí. Other wild animals. Gẹ́gẹ́ bí kìnìún àti àwọ̀tẹ́kùn àti bẹ́ẹ̀. But if they are there, God is still meeting their needs there without laboring, without working. Ọlọ́run bá ìní wọn pàdé níbẹ̀ láì ṣiṣẹ́, láì ṣe ohunkóhun. So and God really values us because we are the breath of his nose. He really values us. He made us in his own image more than all these things. Ọlọ́run mú rí wa pé a ṣe iyebíye ní ọwọ́ rẹ̀ nítorí pé òun ni ó mí èémí sí wa, ó sì rí pé a ní iye lórí ju àwọn nǹkan wọ̀nyí lọ. So if we seek him first, pé tí a bá lè wa náà, seek God first. Tí a bá wà Ọlọ́run náà. If we are absorbed continually in seeking or searching for him. Tí a bá ń tẹ̀síwájú tí a ń làkàkà láti wá Ọlọ́run yìí. All these things, he will make them available unto us. Pé gbogbo àwọn nǹkan wọ̀nyí ni yóò pèsè rẹ̀ fún wa. This morning he reminded me something about myself. Ní ọ̀rọ̀ yìí, ó rán mi lójú nǹkan nípa ara mi. I don't always want to talk about myself unless God permits me to say something. Mi ò fẹ́ sọ̀rọ̀ nípa ara mi àyàfi tí Ọlọ́run bá gbà mí láyè. Praise the Lord. Hallelujah. And I think he wants me to say this morning, that's why he put into my remembrance. Mo sì mọ̀ pé ó fẹ́ kí n sọ ló ṣe mu wá sí ìrántí mi. When I first got converted. Ní ìgbà tí mo kọ́kọ́ di àtúnbí. I continue serving the Lord. Mo ń tẹ̀síwájú láti sin Ọlọ́run. It got to a time that was an announcement was made in my church. Ó tó àkókò kan wọ́n ṣe ìfilọ̀ nínú ìjọ mi. That the pastor needs personal secretary. Pé olùṣọ́ àgùntàn nílò akọ̀wé tirẹ̀. And that is my profession. Ó sì jẹ́ ohun ẹ̀kọ́, ohun tí mo kẹ́kọ̀ọ́ lé lórí. Praise the Lord. Hallelujah. Where I was working, I had to resign. Ní ibi tí mo ti ń ṣiṣẹ́, mo ní láti fìwé sílẹ̀. That I want to go and work for God. Pé mo fẹ́ lọ ṣiṣẹ́ fún Ọlọ́run. I told my pastor I will not take anything for salary. Mo sọ fún olùṣọ́ àgùntàn mi pé mi ò ní gba ohunkóhun gẹ́gẹ́ bí owó oṣù. He said no, he will not do that. Ó wí pé rárá pé òun ò ní ṣe eléyìí. Surprisingly, other members or ministers of the church, they were counseling me wrong. Ní sí ìyàlẹ́nu, àwọn ẹlòmíràn àti ìránṣẹ́ Ọlọ́run nínú ìjọ, wọ́n wá fún mi ní ìmọ̀ràn tó lòdì. That why should I say I want to work in the church, work for the pastor or secretary? Pé kí ló dé tí màá ṣe sọ pé mo fẹ́ ṣiṣẹ́ fún olùṣọ́ àgùntàn gẹ́gẹ́ bí akọ̀wé nínú ìjọ? That I should not do that, or Adebi have told them they will not allow me to do that. Pé ká ni mo ti sọ fún ọṣáájú ni àwọn ò ní jẹ́ kí n ṣe bẹ́ẹ̀. I was wondering what is happening here. Mo wá ó ń yà mí lẹ́nu, mo pé kí ló ń ṣẹlẹ̀. Well, I've already told him that I'm ready to work. I've already resigned. Mo sọ pé mo ti sọ fún ọlá pé mo fẹ́ ṣiṣẹ́, mo sì ti fìwé sílẹ̀ níbi tí mo ti ń ṣiṣẹ́. They said I should go and look for work. Wọ́n wí pé kí n lọ wáṣẹ́ ṣe ni o. These people really pressurized me that we need to go out. Wọ́n fún mi lọ́rùn tó bẹ́ẹ̀ gẹ́ pé kí mo ti jẹ́ jáde. In search of another job. Kí n lọ wá iṣẹ́ mìíràn. And we got one. Mo wá rí mi. They called me for interview. Wọ́n pè mí fún ìfọ̀rọ̀wẹ́niwò. And I've already started with this man of God. Mo ti bẹ̀rẹ̀ pẹ̀lú ìránṣẹ́ Ọlọ́run yìí. I now pray that morning. Mo wá. I prayed that morning. Mo wá gbàdúrà ní òwúrọ̀ yẹn. That God, if it is your will for me to get this new job, let me meet the manager. Tó bá jẹ́ ìfẹ́ rẹ ni fún mi láti gba iṣẹ́ tuntun yìí. If it is not your will, tí ò bá ń ṣe ìfẹ́ rẹ. Don't let me meet him. Má jẹ́ ń ba níbẹ̀. I just told the man of God, I said, please, I will come late this morning because of certain reason. So I went to that place. Mo kàn sọ fún ìránṣẹ́ Ọlọ́run yẹn, mo ní màá pẹ́ díẹ̀ kí n tó dé láàárọ̀ nítorí àwọn ìdí kan. Immediately I got there, I introduced myself. Mo débẹ̀, mo fi ara mi hàn. They said the manager has been waiting for me. Didn't I meet him downstairs? That he was just going down now because it was upstairs. Wọ́n ní olùdarí gan, ó ti ń dúró dè mí, ṣé mi ò bá nísàlẹ̀ ni? I said no, I did not meet him. Mo ní mi ò bá. Immediately I see that, I say, God, thank you. Kété tí mo rí eléyìí, mo ní Olúwa o ṣe. I went back home. Mo padà lọlé. I continued the job with the man of God. Mo wá tẹ̀síwájú ní iṣẹ́ lọ́pọ̀lọpọ̀ iṣẹ́ Ọlọ́run. A week after, they sent letter to me.
of employment. Praise the Lord. Hallelujah. That day I really sat down and did the interview. So they sent letter to me. So I did not go. Those people said, go now, are you a fool? But I was not happy within me. I said, God has already answered my prayer. This must be the trick of the devil. I did not go. And the money there is times three, the one the man of God said he will be given to me. People say, can't you see? Go. I did not go. About 2 weeks later, another letter from the same company. When I saw it again, I said, devil, you are a liar. I've already made up my mind. I did not even bother to show it to that people again. They said, see, how much is he giving to you? You are living with your sister. That one is also a spinster. How will you be able to care for yourself very well? I said, use. I said, don't worry, God will care for me. And that time, I did not have much knowledge, too much about God. But God just helped me to take that decision. I said, I prefer God to gold. And as I continue serving the Lord, even what I could not get, what I do not have money to buy, all things I desire to have that I do not have, they began to fall in places. Even time of my wedding, because I was a Muslim, my people do not come from home. They only helped me did the engagement, the wedding, God, they did not come. For the wedding, they did not support. And surprisingly, surprisingly, when God would do it, God took control. God really surprised me. When I did not even have money to spend. And all along. I have many testimonies today. My husband was saying something recently. We were talking about business. So we were making reference to some things in the past. I said, do you know why? Since I've given my life to Jesus, there's a panting in me that does God. I don't even have interest in business. So if I lay hand much on business, it will not go, it will not prosper. It's not a curse. I'm not saying you should not do business or you should go and resign. That's not what I'm saying. But when we put God first, even in that business, in that place of work, in that education, when we wake up early, the first thought that comes to our heart is God. It's not business, it's not money, it's not education, it's not career, it's not that. That means we are seeking for God. God will help us in Jesus' name. What are you seeking for? What are you really searching for? That this thing, I must get it. If at all you are seeking for it, is God in it? Is God number one in that thing? Whatever we need, it is the will of God to supply all our needs according to Philippians 4:19. But many of us cannot differentiate between wants and needs. Praise the Lord. Hallelujah. So what we want, the first needs, is what we run after. We give most of our time for even more than God. What we really need is God. We said the other time that God possesses all things.
asosado wipe olorun lo ni ogbo that thing you need or you want God possesses it but awon kan won ni ti o fe yi olorun lo ni and if you possess that God first se o wa ti ni olorun yi na all other things we may need in this present life jo awon kan to wa ku ti o ni that height we may want to get to if it's according to his will ani se ipele to wa fe de to ba je pe ife re ni he will surely take us there daju daju yo mu wa de be he will surely take us there yo mu wa de be and mind the where he has taken you to as a true child of God he has given you position he has given you position he gives you fame he gives you riches or wealth moderately and all other things you possess in this world that is not your worth people may value you that is your worth because of that people may give you prestige nítorí àwọn nǹkan àwọn ènìyàn lè máa gbé ọgẹgẹ they may hail or honor you but before God that's not your worth ṣùgbọ́n níwájú ọlọ́run eléyìí kò sọ ní what shall it profit a man kín èrè kí ni yóò jẹ́ fún ènìyàn if he shall gain the whole world tí ó bá jèrè gbogbo ayé gain all the gold tó jèrè gbogbo wúrà and lose his God tí ó sì pàdánù ọlọ́run if you have God before tó bá ní ọlọ́run tẹ́lẹ̀ have you not lost him ṣé ò tí pàdánù rẹ̀ bí because we still continue in our services and the gifts in our lives torí pé ó tẹ̀síwájú nínú ìsìn tí do we still really have that God in us that is why we are going to pray this morning or rather choose like Moses said I put before you this day life or death choose you one which one do you choose this morning as God put it before us miracles is that the reason you came ṣé ìyanu ṣé torí ìrẹsì wa ìyanu ló wọ wa ìdí ni tó ṣe ń tẹ̀síwájú not that you really want to have that God know him serve him and please him and get to him at last kì í ṣe pé bóyá o fẹ́ rẹ́lẹ̀ mọ ọlọ́run yóò fẹ́ ni nínú ayé rẹ kí o sì máa sin you have not made the wisest choice o tí ṣe but this morning you can choose between God and gold ṣùgbọ́n ní òwúrọ̀ yóò lè yàn nínú ọlọ́run tàbí wúrà even as you are sitting down I want us to bow down our heads and talk to God bí a ṣe jókòó mo fẹ́ kí a tẹ orí wa bá kí a bá ọlọ́run sọ̀rọ̀ bow down and talk to God tẹ orí rẹ bá kí o bá ọlọ́run sọ̀rọ̀ which one do you want to choose èwo ni o wọ́n yàn nínú rẹ remember rántí gold has no eternal value wúrà kò ní iyebíye tí ayé ráyé all other things of this world you want to get has no eternal value ohun mèremère tí ayé yìí tí o fẹ́ ní kò wá tètè láì àfi ọlọ́run except God the only one that can give you eternity ohun nìkan ni ó lè fún ọ ní ayé ráyé let's talk to him now which one you want to choose ẹ̀jẹ̀ bá ọlọ́run sọ̀rọ̀ yìí tí a fẹ́ yàn don't choose by mouth but from your heart má fi ẹnu lásán yàn ṣùgbọ́n láti inú ọkàn rẹ wá Let's rise on our feet. Ẹ jẹ́ kí a dìde lórí ẹsẹ̀ wa. We want to pray. A fẹ́ gbàdúrà. This is a powerful ministration. Eléyìí jẹ́ iṣẹ́ ìránṣẹ́ tó lágbára. And I believe God has shared a mind with us concerning this particular issue of making a choice between God and gold. Mo lérò pé Ọlọ́run ti fi ọkàn rẹ̀ hàn fún wa lórí ẹ̀kọ́ yìí pé kí a mọ láti lè yọ nínú Ọlọ́run àti wúrà. I hope God has shared his mind with us truly. Mo lérò pé Ọlọ́run ti bá wa sọ eléyìí dáradára. The woman of God say something. Ìránṣẹ́ Ọlọ́run sọ kankan. He has a particular question. Wọ́n béèrè ìbéèrè kan. And I really head on to it. Wọ́n sì gbá obìnrin yẹn gbá mú. She says. Ó wí pé. Many people cannot differentiate. Pé ọ̀pọ̀lọpọ̀. Between what you want or what you need. Ọ̀pọ̀lọpọ̀ ni ò lè ṣe ìyàtọ̀ láàrin ohun tó fẹ́ àti ohun tó nílò. There is difference between the two. Ìyàtọ̀ wà láàrin méjèèjì o. If you ask many people. Tẹ bá béèrè ọ̀pọ̀lọpọ̀ èèyàn. Tẹ bá béèrè lọ́wọ́ wọn. Say what is your need. Pé kí lo nílò. Say ah. A ní pé ah.
Many things. Ah, ọpọlọpọ nkan lo nilo. I need a good wife. Oun nilo. And children. Omo. I need good husband. Oun nilo ọkọ rere. Children. Atọmọ. I want to change my job. Bo fe tun ise un se. I want to build a mansion. Gbo oun fe kole to tobi. And a particular exclusive place. Gbo oun tun fe ko sibi kan to tun da. Begin to mention so many things. A ko bere si ka lọlọkan ojo kan. Praise the Lord. Hallelujah. Even we have a secondary school boy. E to ba je bere lọwọ omo to wa nile eko girama. See? What do you need? Pe kilo nilo. Ah. Ani ha. Hey, mo gogo. I want to a flashy car. Mo fe gu oko bogini. What do you want to do with it? You know she pelo ko. I want to be riding to school. Ah, ko o fe ma wa lo si ilewe ni. And I need money too. Money. Owo. Praise the Lord. Hallelujah. There are difference between need and want. Eh, iya to wa laarin ohun to yan nilo ati ohun to fe. Many people could not differentiate between the two. Ọpọlọpọ ni o le se yato laarin mejeji. A secondary school need. Nkan teyan nilo ni ile eko girama. A salvation of his soul. O je igbala okan. He need God. O nilo Olorun. But he or she doesn't know. Ṣugbọn ohun ko mọ. Oya la lokunrin abi lobirin. But what he wants is different from what he needs. Ṣugbọn ohun to nfẹ o yato si nkan to nilo. You need to excel in your education. O nilo lati tayo ninu eko re to nko lowo. And so many things. Ati bebe lo to nilo. But what he wants is ṣugbọn ohun to fẹ ni material things. Awọn nkan tara. Whereas he doesn't need it. That is his want. Nítorí pé ohun tó fẹ́ nìyẹn. But he doesn't need it, he or she doesn't need it. Ṣùgbọ́n òun kò nílò rẹ̀. Likewise, we believers. Bákan náà, àwọn onígbàgbọ́. What's your need? Kí ni nǹkan tó nílò? It's not money that you need. Kò ṣòwò lo nílò. Which the woman of God call refer to as gold. Ohun tí ìránṣẹ́ Ọlọ́run tó pè ní wúrà. You want money. Òun fẹ́ owó. But what you need is God. Ṣùgbọ́n ohun tó nílò ni Ọlọ́run. You want material things. Òun fẹ́ ohun ti ara. But you need God. Ṣùgbọ́n o nílò Ọlọ́run. Let me differentiate this way. Jẹ́ kí wọ́n á fi ìyàtọ̀ wọn láàrin rẹ̀ báyìí. Or to summarize it. Àbí láti ṣe àkójọpọ̀ rẹ̀. As the Spirit of God is ministering to me. Gẹ́gẹ́ bí ẹ̀mí Ọlọ́run ti ń darí wọn báyìí. Jesus said. Jésù wí pé. Seek ye first the kingdom of God. Pé kí o wá ìjọba Ọlọ́run rí náà. And his righteousness. Àti òdodo rẹ̀. And what? Àti pé kí ni o. He said all other things will do well. Ó ní gbogbo nǹkan tó tún kú o. And what are the all other things? Kí wá ni àwọn nǹkan tó kù? Pardon? Kí ni ọkọ tó kù? Good husband. Ọkọ tó dára. Good wife. Ìyàwó tó dára. And godly children. Àti àwọn ọmọ àtọ̀dọ̀ Ọlọ́run wá. That is. Àti pé. When you have God in your life. Tó bá ní Ọlọ́run nínú ayé rẹ. What do you mean by having God in your life? Kí la túmọ̀ sí pé kéèyàn ní Ọlọ́run nínú ayé rẹ. When you are truly converted. Ìpè ìgbà tí o ti gba ìrònú kú àdá. That is when you are saved. Ìpè ìgbà tí o ti dẹ́ ní ìgbàlà. That is when you are truly born again. Ìpè ìgbà tí o ti di àtúnbí. What happened? Kí ló ṣẹlẹ̀? And as well sanctified. Àti tí o ti sọ di mímọ́. And baptize the Holy Ghost. Tó sì wá fi baptize tẹ̀mí mímọ́ fún ọ. And fill with the Holy Ghost. Àti tó wá kún ọ fún ẹ̀mí mímọ́. What happened? Kí ló wá ṣẹlẹ̀? Even when you are saying you are not ready for marriage because there is no money. Tó bá tẹ̀sán pé o ti ṣetán fún ìgbéyàwó torí pé kò sówó. And God will say. Ọlọ́run á wí pé. My son. Ọmọ mi. It is time. Àkókò ti tó. Concerning money. Lórí owó. I'm the one that will do it for you. Èmi ni màá ṣe fún ọ. Because I'm your father. Torí pé mi ni bàbá rẹ. Though you are thinking probably because you are no fan. Ẹ̀ẹ́dùn òun rò pé bóyá torí pé kò sí àwọn òbí ẹ̀ láyé mọ́.
I am father. Emi ni baba fun o. I am your friend. Emi lore re. And I am your all. Emi suwa ni ohun gbogbo fun o. I will do everything for you. Ma se ohun gbogbo fun o. Forget about money. Iwo gbagbe pa owo. Forget about all your material needs. Iwo gbagbe pa ohun to nilo ni patara. I am the one that will do it for you. Emi ni ma se fun o. Then what else? Ki wa lo tuku. Pardon? Ki lo tuku. Probably because of your family, you have a physical challenge. Boya oni ipe nija kan ni patara. Probably you are blind. Boya o ti e le riran. Or you are crumpled. Abi pe o ti e le ri daada. And God says. Olorun sun wa wi pe. Or somebody is people are asking from you. Abi awon yan bere lowo re. Though you say you are born again, you are sanctified, you are filled with the Holy Ghost, but you haven't got any wife. Eh pe lo to so pe o ti da tun bi o ti di so di mimo o ti ni emi mimo o ti wa ni yawo. And say, well, nobody can marry me because I cannot see. I cannot walk properly. O le ri dada. I am crippled. Eh pe ko le ri dada. Who will marry me? Pe ko se to fe fe. More so when I haven't got anything. Eh gba to te tu wa ti ni kokon sa. And God will say, Olorun will ask you, wi pe, my son, omo mi, I will give you a wife. Emi a fun eniyawo. And God will touch the heart of somebody. Olorun will ask you to for to obirin kan. You never expected. Ti e ko se to lero. A beautiful lady. E obirin to ma rewa. And God will say, Olorun yo si wi pe, my daughter, omo mi obirin o, I've given you a husband. Mo fe fun e loko. This is your husband. Oko re re. You have been praying unto me. O ti gbadura si mi. All these years. Ni gbogbo odun yi. Say, Lord, e Oluwa, I need a husband. Oh, fuck off. I've been waiting. O ti duro. Crying. Okay. Have I done anything wrong? Se mo ti se kokan to lodi ni. Can't you intervene concerning my situation? Se wa lo le da si lori oro mi ni. And God will say, Olorun yo si wi pe, my beautiful daughter, omo mi to rewa, I've given you a husband. O ti fun e loko. That's good, Lord. Who is he? O da be Olorun ta wa le ni na o. That my dear son. Omo mi to omo mi gogo yen. Who is physically handicapped? Who is physically challenged? Eyi to ni ipenija ni patara. He cannot see physically. No, o to ko le ri daada. But he used to see me every day. Igbo o ma ri emi fun ara. That is your husband. O ko eni yen. And if you don't marry him. E to o ba wa fe o. Don't ask me for husband again. Ma wa bere lowo mi pe ki fun e loko mo. Any option? Se ona ko tuwa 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 to do that. My daughter. Omo mi obirin o. I'm telling you the third time. Mo tun so fun eleketa o. That is your husband. Oko re niyan. Don't care what anybody says. Ma se bi kita nko un tenike ni ba so. He is my son. Omo mi timotimo yen. He is my servant. Iranse mi ni. And he's my friend as well. O si ni ore mi bakan na. I want to use him mightily. Mo fe lo lagbara tagbara. Along with you. Pelu iwo na. And I will use both of you. Ma si lo e mejeji po. To shake the kingdom of darkness. Lati mi gbogbo ijobo kuku. And I will take you around the world. Mo a si mu yin kakiri agbaye. Then what I do ni. E wa so fun mi kilo tu wa nilo. Eh da mi lo. You are not responding. That's where the devil cheat us. Ibi ti o Satan ti ma re wa je niyan o. Can you cry unto God now? E kilo ni to wa ki Olorun bayi o. Who do you, what is your need now? Kini nkan to nilo gangan bayi? Pardon? So fun mi. I can't hear you. Da lo nilo. Is God Oluwa ni. When you have him. To ba ti ni Oluwa. When you possess God, when you possess him. And when you allow him to possess you. To ba ti gbe Olorun mi to ti je ko Olorun wa ninu re. When you possess God. To ti Olorun gbe ewo. When you allow God to possess you. To gba Olorun laye lati gbe owo. What happened? Kilo ma sele. You don't need another thing again. Oh, nilo ohunkohun miran mo. O fun ara e lo ma bere lowo e pe kilo fe je. He will be the one to ask you what to eat. Mo ri pe bata eyen o ti gbo. That he can consider your shoe tatter. I've gone through the same path. I've passed through the same thing. I'm not but ami gbo. Bo se ma awon kan se la mo kan mi o se mo pa awon kan tin kiyesi wi pe se ni mo un degbe re won ni ah nigba ti Olorun so fe nikan pe e to un fe ni oni ah when the Lord told somebody won so gbo but ton so gbo e ton mo kan ton le so won ni ori ko ma degbe rin he said the man that always Olorun o mo awon ni to ba tin ko je wo ma re honestly say that you see him now. You see him now. Ki da se pe boya mo wo lese gbe e mo kan to sele. Not that is physically but that is je kan le patapata ni side kan. His shoe is ragged. Emi o ti e wo ntemi. And he doesn't consider that. Sugbon leni. But today. Ko se en to le ma so pe mo wa ba un pe mo jo mu fo Olorun be. Nobody can say the man of God has come.
People will come and meet him and say, what's the size of your shoe? Even if it doesn't tell them, they will fight him. Have I seen? Or do you want to delay or block, prevent my blessing? Please tell me your size. And that is God. What about you? Come to God. You need him in your life. Oh, nilo Olorun na aye re. Say Lord. Pe Oluwa. I want you to possess me. Mo fe ko gbe mi wo. I need you. Mo nilo re. You are my greatest need. Iwo ni o ti mo ni. Cry to him. Keke lawa. Don't allow the devil to cheat you again. Ma se gba Satan laye lati re o je mo. Ah. Rakuri kasiri kusoko boside kapure kasidaba. Ereke pure kasiri kapuba. Rakuri kasiri kusoko bosidaba. Rakuri kasiri katuba kaba. Ereke pure kasiri kasidaba. Ereke pure kasi. Ore kasiri kusoko bosidaba. Hiri kusoko. That is the word of Lord Jesus Christ. That is the word of the Lord Jesus Christ. Oh, Jesus Christ, Oluwari. Say, seek ye first the kingdom of God and his righteousness, and all other things shall be added unto you. What are those other things? Good husband, good wife, children, a mansion, every other thing is bound to follow. Good job, and so many things. Brethren, your greatest need is God. Your number one need is God. Not gold. That is not money. Not silver and gold. Not the material things of the world. Thank you, Jesus. Puri kasiri kahoba kuri kashidaba. Rakure kasiri kaba. Ereke puri sahiri kahab. Ereke puri kasidaba. Rakure kasidaba. Rakure kasidaba. Rakure sahiri kaba. Ereke puri sahiri kahab. Rakure kasidaba. Rakure kasida. Shiri kasida. Rakure kasidaba. Ereke puri kasidaba. Rakure kasidaba. Rakuba siri kaba. Ereke puri kasidaba. Ereke puri kasidaba. Rakure kasidaba. Rakure kasidaba. Ereke puri kasidaba. Rakure kasidaba. Rakure kasidaba. Ereke siri kaba. Ereke puri kasida. Ureka siri kabo. Ereke puri kasida. Rakure kasidaba. Rakure kasiri kaba. Ereke puri kasidaba. Rakure kasidaba. In Jesus' name we pray. I discover something. That message is for me. Why do I say this? It really strengthened my faith in the Lord. It really stabbed up my spirit. It lit up my faith. I've been trying American lottery visa. But if you know about it, Jackie, they're called just Obama. But about it, called just Obama, at least. I want to go to America. That if you should get to Obama to enjoy with Obama, then Obama will know that somebody has come and God has blessed him. That if you get to America, it's free food, free everything. Abeko. Is that not so? Hey, they're lighting me now.
Please enlighten us. Pray the Lord. Hallelujah. Are you to pity some ministers of God? I said, please help me to pray over this thing. What is it? Ki wa ni koyin? I want to play American visa. Ah, on fe tatete lottery visa. What about your ministry? Ah, ise ro se t'Olorun gbe fun e ko. Iya e ti poju. Ah, suffering is too much. Nigeria ti baje. Nigeria is tarnished. Okay, ba ti koja lo so un yen. That is good, you go there. I mean, Shalom lo so fun yin sir. Ah, has God told you that? Ah, oro Olorun wi ko leleyi. Ah, God has said this is not the case now. Oro Olorun wi ko leleyi o. God has said this is not the case now. Well, o se se mo le lo continue ministry mi lo. Eh, it's possible I go and continue my ministry over there. Loruko Jesus iye oni ra. Amen. In the name of Jesus Christ, we will not be reprobate. Mo ni iye oni ra o. I say your understanding will not be darkened in Jesus' name. Knowledge is very important. O da ke yan ni ogbon. O la won yan mi ku tori pe kini won ko ni imo. Me say my people perish because they lack knowledge. Hello miran. Some people. Ade. Awa collector jonran. They would not write letter. Wa ka ka ka. Ah, you read. Kilode. Why? Ani story of my life. Ah, ito aye to re. Nisi Oluwa ti wa pe mi. And now the Lord has called him. Kosowo. No money. Kosi yawo. No wife. Kosi bi ti mo fe ko church si. No land to rent a church. Te ba te de rowo ya. Even if you can go on loan. Ke ko church. To erect a church. Ke de rowo ya. And get a loan. Ke se marriage. To celebrate marriage. Awon yan mo pe pastor gidi ni mi. And people will recognize him as a good pastor. Mane okay. Se ka tolo so ni. Okay, is that what the Lord has said? And te ba de lowo. And if you don't have money. And ba mi true open si jo. Help me to throw it open to the church. Ore ko lowo po nu church. Because we have so many millionaires in the church. And ba mi raise a fund. Just help me to raise a fund. Amen. I said your understanding will not be darkened in Jesus' name. He has not called us to the ministry of begging. I can say that authoritatively. Emi o ka ninu iwe itan baba kumuyi mi o ka nu baba deboye doctor lukoya ati Billy Graham mi o ka nu iwe itan wi pe nigba to lohun pe won nse na se kini nse na lo so kakiri for one shot to order mo fo lohun be yin oluwa ti pe mi o ko so nje ko si yawo ko si no that's no money no food no ki lo fe preach fa won yan. What do you want to preach to people? Pardon? Tell me. Pray the Lord. Hallelujah. Olorun fe ko go through practical experience. Ke ka to fe lo wa fa won yan o fe ko na se kini ko pass through it. Oni ki ro poruko oni eat what you serve. The Lord wants you to pass through practical experience so that what you are going to preach to people, you must have the experience of that thing. Pray the Lord. Hallelujah. Some people will come. I'll come away. I'm following Ben. I plead on you. As you see me. Believe in you. I'm an orphan. Go see Baba. I don't know what you want to do for me. Nobody. That's the name of God. Okay, what do you do for a living? Winner so that winner can contribute money. Loruko Jesu o ni deru orun apade si. Amen. I pray in the name of Jesus. Ni deru orun apade o. Amen. Oleni. You are lazy. Oh, se gbagbo. And it's because your faith is not strong. Oh, ni Jesu senu aye. You don't have Jesus Christ in your heart. This morning. Loni ni owuro yi. Today. Loni gangan. He want to possess you. O fe gbe owo. If we allow him. To ba ma gba laye ni o. He can't force you against your will. Ko ni fipa mu e lori nkan to fe o. The devil can possess you by force. Satani o le gbe ewo ni patipa. Satani ma o le fitipa tipa wo nu aye e. O le fitipa tipa wo. The devil can possess you by force. Ṣugbọn Ọlọrun. But God. It's impossible. Uh-uh. Though he can do it, but he will never do it. O le ṣe o, ṣugbọn ko ni ṣe. You have volition to accept or reject him. Ati fi fun ọ lati le yan abi ko ko. Pray the Lord. Hallelujah. We have the volition
to accept or to reject him. Oni iyan lati ko abi ko gba. Mo mo awon kan. The man of God recognized some people. Both here and in other places. Nibi even on the phone, where you are talking to me on the phone. To man ba won soro lori ero. Many a time God will be telling me who you are. Or what you want to do in your life. Olorun ma so fun iru eyan to je. Praise the Lord. Hallelujah. Say it's my servant. Yeah, you share me. I want to use him. Mo fe lo. Even the moment you mention say God want to use an ejomo for Olorun ben. Am I so pe Olorun fe lo yin o. Kishin nkan ti mo call yin fun niyan. I beg you in the name of God, that's not the purpose of calling you. Mo ni ke Olorun so fun mi. No. That's what God told me. I said no. Go be. Olorun te ma lo yin pe ohun ti e hate. And I forgot to use anybody he hates. Ma try lati convince e pe eyan o tumo si pe boya ko fise sile tabi ko do lo sha no. Alopolopo iranse Olorun pe aso won yin bale pe mi no. No. You will not be reprobate in Jesus' name. Thus says the Lord. By in Oluwawi. My son, my children. Eyan mo mi. My children. Eyan mo mi. The message is from me. Oro na wa latodo mi. The message is from me. Oro na wa latodo mi. I want to possess you. Mo fe gbe owo. If you allow me. To ba ma gba mi laye. I'm your need. Emi ni o to nilo. Your only need. Ohun to nilo kan soso. And the greatest need of your life. Ati ohun to nilo ju laye. Tell me. So fun mi. That you need me in your life. Pe o nilo mi ninu aye re. You are ready. To ba se tan. To surrender your life fully unto me. Pe lati fi gbogbo aye re fun mi kan soso. To forsake all other things. Lati ko ohun gbogbo to ku sile. That are not of me. Ti o ki se temi. And Opa, accept me into your life. Ko su wa gba mi sinu aye re. In order for me to possess you. Fun mi lati gbe ewo. Then nibana you will not lack any good thing. Oh ni shalai ni ohun rere to dara ni oluwa omogun wi. Peace be unto you. Alafia ni fun yin. Now the boy is in your court. O wa ku si olowo bayi o. Crown to him. Kepe Olorun. Don't allow the devil to shit you today. Ma se gba satani lati re oje. When God possess you. Ti Olorun ba gbe owo. He will give you a good job. Yo fun eni ise rere. He will give you a good husband. Yo fun eni oko rere. He will give you a good wife. Yo fun eni aya rere. And beautiful children. Ati yo ti fun eni omo to dara. You will not lack any good thing. Oh, ni se lai ni o rere gbogbo. I can assure you. Mo le fi da loju. I can assure you. Mo le fi da loju. I am telling you from practical experience. Mo le fi da loju lati ni iriri wa. Aha. Beni. Rakure ka sairi ku soko ba kur ka shiraba. Rakuri ka si ka si. Aha. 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 Beni. Aha. Beni. Aha. Beni. Aha. Beni. Rakure ka sairi ku soko bo sidaba. Rakuri ka si ka sidaba. Rakure ka siri ku soko bo sida. Rakure ka siri ku soko bo. Rakure ka siri ka haba. Here ku pura ka sida ka ba. Rakure ka siri ka sida ba. Pura ka siri ku soko bo sida. Rakure ka siri ku soko bo. Rakure ka siri ka ha. Aha. Benny. Aha. Benny. Aha. Benny. Yes. Benio. Yes. Benio. Today is a day of impartation. Great impartation. Great impartation. Impartation service. Impartation service. Impartation service. Because today, ye shall excel. Because today ye shall excel. Tori pe loni iwo yo tayo. The spirit of excellency shall come upon you. Itori pe emi ati tayo yo wonu e. And your life shall not be the same again. Igbesi aye re o si ri bakan lo mo. I can assure you. Mo le fi ta oloju. I can assure you. Mo le fi ta oloju. I can assure you. Mo le fi ta oloju. Ah. Bẹ́ẹ̀ni. Rakore ka sẹ́rì kò sóko bò sí. Ere ke poro ka sídìkà bà. Ere ke poro ka sẹ́rì kò sóko bò. Ah.
Allow it to possess you. Allow it to possess you. Allow, I believe, mercy of God, allow it to possess you. And your life shall not be the same again. I can assure you that is your greatest need. Your greatest need is God. Your number one need is God. You don't need any other thing again. Oh, don't misplace your priority. It's not money that you need. But God. Oh, how are we to understand this message? How I wish you understand the message. How I wish you understand the message. Hore ka sairi ko soko bo sidaba. Ra kore ka sairi ko soko bo. Ra kore ka sidi ka. Ere ke puri ka sidaba. Ra kore ka sidi bo. Ere ke sidaba. Ra ko soko ba ka ba sida. Ere ke puri ka sidaba. Ere ke puri ka sidaba. Ra ku pa kore ka sida. Hore ka pore ka sidaba. Ere ke puri ka sidi ba. Ere ke puri ka sidaba. Ere ke sidaba. Ereke sokobo, rakuba karaba, ereke sikaba, ereke puri kasidaba, rakuri kasidibi, ereke tikobo sida, ereke sokobo, opa kore kasidibi, ereke puri kasidibi, oraka siriko sokobo, ereke puri kasi, shiriko sokobo, rakuri kasidi, oraka siribi, opa kore kasirika, opa kore kasiri, oraka sirikaha, ereke siriko soko, ereke puri kasidaba. La Koraka Sidaba, Ereke Siko, who Pakuraka Sida Koraka Siriko Sokobo Sida, La Koraka Siko Sokobo, who Pakuraka Sidaba, La Koraka Sidika Sidaba, La Koraka Sidaba, La Koraka Sidaba, Ereke Siko Sokobo, La Koraka Sidika, Siko Sokobo, La Koraka Sidaba, Ereke Koraka Sida, La Koraka Sidaba, La Koraka Sidaba, Ereke Sikobo, La Koraka Sida. Ereke pu hayri kusoko rakure kasida shiri kusoko bo rakure kashi ereke pure kasida ereke pure kasida ereke pu hayri kusoba rakure kasida ba aha aha Benny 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 pure kasida ko pure kasida Ereke sokobo sidaba, rakureka sirika sida, shiriko sokobo sida, rakureka sida, shiriko hobaka, ereke pu, rakureka sida, shiriko sokobo, rakureka sida, siko sokobo, rakureka sida, siko sokobo, rakureka sida, ereke pureka sida, ereke puri sahirika sidaba, ereke pureka sidaba, rakopa koreka sida, ereke siri, rakureka sida, ereke pureka sidaba, rakureka sidibi. Siko sokobo, rakore kashide, siko sokobo, ereko sokobo sida, rakore kashida, rakopa kore kashida, ereke puri kashida ba, rakore kashidi kaba, ereke puri kashida, rakuba ereko sokobo, rakore kashidi kaba, ereke puri kashida, rakuba kore kashida, ereke sika, rakuba kore kashida, rakore kashida ba, ereke puri kashida, shidi kahoba, rakore kashidi, ereke puri kashida. Pour que Siri Kosokobo, la Kuraka Sida, Ereke Purika Sida, la Kurika Sidaba, la Kuraka Sidaba, la Kupa Kuraka Sida, Ereke Sida, Ereke Purika Sida, la Kuraka Sidaba, la Kuraka Sida, la Kuraka Sida, Shirika Sidaba, Ereke Sikobo Sida, la Kuraka Sidaba, Ereke Sokobo Sida, la Kuraka Sidaba, la Kupa Kuraka Sida, Shiriko Sokobo, la Kupa Kuraka Sidaba, Ereke Purika Sikaba, la Kuraka Sidaba. La Kuraka Sidaba, la Kuba Kuraka Sida, Sika Sidaba, la Kuba Kaba, Ereke Sida, la Kuraka Sida, Sika Sidaba, Ere. Aha,
Allow it to possess you. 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 I say allow it to possess you. Allow it to possess you. When God possesses you, your life shall not be the same again. Allow it to possess you. You become a, when God possesses you, you will not lack any good thing. Oh, Nishala in your rede. Not only that, you become a terror to the enemy. You become a terror to the enemy. That is one of the advantages. That is one of the benefits which money cannot buy. Oh, it's your wallet. Oh, look at Pyrico Soko Bosidaba Sidaba. Eric Sidaba. My brother, pray very well. Pray aggressively. Benny. One of the greatest benefits is this. God will make you to become a terror to your enemy. He begin to arrest you, arrester. Watch first. He more. I want to say more. You begin to arrest you, arrester. You better see more. I want to say more. The power of God in your life begin to arrest you, arrester. Agbara Olorun ninu aye re. You better see more. I want to say more. Like prophet Elijah. Bigega bi ti woli Elijah. He arrested his arresters. Oh, gbogbo awon to fe mu. Benny. Awon to fe arrest Elisha. Ise lo tun arrest awon furara won. All the arresters of Elisha were arrested. Ara awon kan ti agbara Olorun ma nse nu aye eyan niyan. This is part of the benefits of the power of God radiating in one's life. Oruko soreka poreka sidaba. La poreka sidaba. La poreka sidaba. La poreka sidaba. La poreka sidaba. In Jesus' name we pray. Please, briefly, our time is fast, but I want to emphasize on that particular area. And that is why, if you are a minister of God, you receive a divine call, and you are not well trained, you become a thief. You become a manipulator. You just be telling lies to eat, which is very common today. God says, when God has not spoken. Let me tell you one of my experiences. Pray the Lord. Hallelujah. For many years, after my divine call, he didn't allow me to go to my hometown. He didn't allow me. For certain reasons. Among other things, when you go to a place where you are not expected to go, or which God wants you to go, the principalities there, they will recognize you. Why are you here? You are not supposed to be here. They know whether you are supposed to be there or not. They know. Then they will attack you. And I thought you can do about that. That is why the child of God, according to Romans chapter 8 verse 14, which says that as many as being led by the Spirit of God, they are called sons of God or children of God. Only ti anti emi Olorun dari re la npe ni kini. Omo Olorun, that is to ba fe lo so ilu e o ba fe se sise o fe se kini kan o fe se gbeyawo o fe soku kilo ma sele emi Olorun lo ma dari e. The Spirit of God that will direct you to do whatever you want to do. You may say, well, by the grace of God, I am well to do. I can afford to call to slow at least 10 cows. Mo ti e lowo to gbe pe ge kin pa malu bi mewa. And God will say, no, Olorun so pe be do ma se be o. No, you can any cow. Ma ko pa malu o bo se won e o. Just do it solemnly. Wo sa se gege bi eni to da. And I will bless you for that. Emi o si bukun e fun eleyi. I say, I cannot say that. Ah, Olorun le so yen. Ah, ah,
Everybody know him in this town. No, I can't do that. I will pray. I have some prophets. No problem. I will keep 10 cows. My mother. I can't just bury her like that. No. My father, he's a chief. He's a chief in my town. And God, at time, God will say, go ahead. God will say, okay. After the ceremony. And then, but you want to say, proposition? No, you say you are a millionaire. Ten years. For the next 10 years. Full. You will begin to borrow money. I go be receiving your money. I go late now. It's not difficult. I'm telling you from experience. Yeah, that's new. You need nothing solid for. For many years. Full. God did not allow me to go to my hometown. Allow go. He said, oh, we pay. It will cause a setback for me. We pay over 5%. No, I haven't got anything there. Don't you know what? You're thinking about him. He said, is it building me up? We own, come on, own, come on, own, come on, lower. But when he got to his stage, when God possessed me, he said, my son, mommy, go anywhere under the earth. He that is against you, I will be against them. He that bless you shall be blessed. He that curses you shall be cursed. Just exactly how God told Abraham. And since then, I don't fear anybody. When I went to my hometown, even before I get to my home, as they saw me, proclaiming the gospel, calling them to our crusade. Then they say, Kaide, ni baolo wolu. Kaide, when do you come back? Kilo, ijo wolo de. When do you come back? Muni kema bon soji. I say come to revival. Soji. Revival? Kaide. They couldn't do anything. Oh, let's go. And up to today. Titi doni. They need me. They want me. On fait on. Saying. Hey. Please. Yo. Come and preach to us. E wa gbadura fun wa ke wasu fun wa. And to God be the glory. Ki gbogbo go je t'Olorun. Anywhere I go under heaven. I bi owu laberun. He has made me a blessing to my generation. O ti so won di ibuku fun iran won. I don't need to ask money from anybody. Won o nilo lati bere owo lowo enikeni o. If you want to do anything. Se wa se kankan. Either crusade or whatever. Boja won fe se asu ta gbangba abi oyo o boje. Lord. Won ko so pe Olorun. I be on my knee. Won wa lori ekun won. We need so a month for this work. Pe won nilo owo ba ba ifuse yi o. And you know that I'm not used to going to people. Pe o si mo wi pe awon okin lo sodo eyan. Or except I just tell them, say this is what we want to do. Afi ti o ba dari won pe ele nkan ta fe se re o. Ki je pe e jo mo fo Olorun be yin. E o la beg you. Olorun ni mo fi be yin. Olorun lo pe mi. Let's go be. E ri bo ko la o ti pon. E bi ti pa mi ku mi. E ma je oju ti mi. No. Ko ri be o. And God will just provide the money. Because he makes me to understand. He has possessed me. And when God possesses you, you are not poor. Because the Lord is wealthy. Even before I ask. God obeyed. And somebody will say, well, some people say, this is what we have. Pray the Lord. Hallelujah. Hey, Damilo. Hallelujah. Praise the Lord. Hallelujah. Today, Loni, if we allow him to possess you, number one, akoko, you become immune to the attack of the enemy. Oh, ko si otakan ta le gogun ti e ko mu je. To ba ti try ye wo pe iwo iwo no enemy will be able to attack you. To ba ti nta o fa yen kilo ma jele. Attack you. Akpara. Egba kilo se egba mi o epo emi mo pe ru eyan bayi lo mo lewa. I don't know what is like this o mo ni kin dadu bule ni I just say let me just try maybe emi mo ko pa yen to mo pe de egba mi be o please help to plead o emi o se mo pe nkan kan sele and he will not know that something has happened. So wo le se yen can money do that olowo a rich person only oh ni Jesus
that doesn't have Jesus. Oh, nikankan. You don't have anything. That's the truth. Oh, ta ko ma fi egba ball ka ki. The enemies will just be playing you all around like football. Oh, ma we millionaire to nku every day. Ton de lo sonu apade. Don't you know the numbers of millionaires dying every day and going to hellfire? Oh, fa me lo npa mo. Just one arrow. Just an arrow. Ashiwo television dago mejila. He was watching till 12 o'clock. Ago meji anikaji ko lo to. By 2 they said. Ere la pe ko ma le dide o. Can't stand up again. That is the life of Christ-like millionaires. Like Christ-like millionaires. Igbesi aye awon millionaire ti o ni Christian ye. Did they draw? Stand up. Owo loku si. Now it's left to you. You can make a choice today. Ole yan loni o. You can make a choice today. Ole yan leni. You can make a choice today. Ole yan loni. Are you ready for him? Sho ti seto fun. Come to him. Gbadura si. Ni lo. Pe Oluwa. Possess me, possess me. Gbe mi wo Oluwa. I need you, I need you. Mo fe ninu aye. You are my greatest need. Oluwa gbe mi wo. Aha. Beni. Aha. Beni o. Thank you Jesus. Thank you, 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 Jesus. Aha. Rakuri kasiri kusokobo. Rakuri kasiri kusokobo. Rakuri kasiri kababa. Rakuri kasiri kababa. Rakuri kasiri kababa. Rakuri kapuri kasiri kababa. Rakuri kasiri kababa. Rakuri kasiri kababa. Ereke puri sahiri kababa, rakuri kasidaba, rakuri kasidaba, ereke puri kasidaba, rakuri kasida. Oh well, look at you. It's not left to you. But she gold, no fair. Okay, ma, better for gold. If you need gold, better for gold. Dada, I begin to ask for gold very well. Oh, what happened to gold, yo? Ma, better for naira. Begin to ask for naira if you like. Naira. My baby, oh well, if you want naira, begin to ask for naira. Naira lie in Jesus or what? Pardon is straight. And the end of it will be hellfire. Naira lie in Jesus. I sonny. Wahala ni idamuni. A life without Christ will be of commotion, pandemonium, crisis, and calamity. You have money and you don't have Christ. You don't. You haven't got anything. Oh, nikankan. Oh, nikankan. Balowo to ni Christi. You have nothing. But no, nikankan. You have nothing. You have nothing. You haven't got anything at all. You haven't possessed anything at all. You have nothing. You haven't achieved anything. But when you have Christ, what about Christi? You have all. You have all. I say you have all. I can assure you. Rakuri kasiri kusukobo. Ereke puri sahiri kahaba. Rakuri kasidaba. Rakuri kasidaba. Ereke puri kasidaba. Rakuri kasiri kusukobo. Rakuri kasidibi. Ereke puri kasidaba. Ha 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 ha. It will possess you now. Oh my God, what about you? In Jesus' name we pray. Pray the Lord. This is a serious business. I want, God needs just two or three people who are deadly serious. Who are yearning for him to possess him. That the Lord should possess them. No. Only few that are ready. I want to go I want to talk. The Lord is not begging anybody, please. No. If it's only two or three people. Who want God to possess them? To fake Olorun ko ku won abi ko gbe won. If it is money that you need. And so you can stay behind and begin to ask for money. And you satisfy with naira, with pound sterling, with the dollar, euro, everything. And that is good. Yes, the will satisfy you. Rakuri kasiri kusoko bakura kasiri kusoko busidaba. Rakuri kasiri kusoko busida. Ereke puri kasiri kusoko busidaba. Rakuri kasiri kesekebe.
Ereke pure ke shiriko soko busida. Ereke pure ka sirika habasi. Ereke pure ka sirika sidaba. Lokuri ka shiriko soko busida. Ereke pure ka sidaba. Ereke pure ka sirika buba. Those that are yearning. I want to come yearning for God. To come for Lord. Who are thirsting after righteousness. I want to come fun ododo. Thirsting after him. I want to come fun. Ha. Who pakore kasiri kosokobo. The Lord will surely surprise them. Olorun yo ya won lenu. Ore kasiri kosokobo siri kabusi daba. Ereke pure kasiri kosokobo sidaba. Ereke siri kasidaba. Ereke pure kasiri kasidaba. Ereke pure kasiri kasidaba. Ereke pure kasiri kasidaba. Ereke Bosi kabur kasidaba. Ereke si kosokor kasidaba. Ereke pur kapusisisisisis. Ereke sokor bosideko bosidem. Ereke pur kasidaba. Amen. We want to confirm it in the Bible. Avec fidèle mule ninu bibeli. Ah, I really appreciate the message of today. It's really for me. Ah, inu mi du fun iwasu toni emi lo wa fun. That is Psalm 42. Iwe orin Dafidi ikeji ni ogoji. Ikeji le logoji. Let me read the verse 1 and 2. That is a kini ikeji. As deer pants for the water brooks, so pants my soul for you, O God. My soul thirsts for God, for the living God. When shall I come and appear before God? Yes, ma'am. Yes, sir. Bi agborin ti iti ma mi ele si ipado mi Olorun be le oko mi mi ele si o ohun gbe Olorun gbe oko mi ti Olorun alaye nigbawo ni emi o wa ti emi o si yoju niwaju Olorun. That is when shall I come and appear before God. Okay, nipa wo ni emi o wa ti emi o si yoju niwaju Olorun. Verse 3. Ese keta. My tears have been my food day and night, why they continually say to me, where is your God? Omi je mi ni onje mi ni osun ati ni oru nigba ti won wi fun mi nigba gbogbo pe Olorun reda. Praise the Lord. Hallelujah. O fe se igbeyawo. You want to get married? Boya ya iku tabi aba iku. Or your mother or father has died. Tabo ni sise kan. Or you have a celebration? E mi pe the normal thing na ni wi pe. You know the normal thing is? Say, eh. Say, eh. O ke lo lo ko fe se? What do you say you want to do? Fe se marriage. You want to celebrate marriage? E lo ni. How much do you have? Esa mi o ni kankan. Ah, sir, I don't have anything. Ekila fe ka se. I what do you want to do? Ani ko wa soro ile o soro ile. And we say you should come for Ani ka se wa ka fun e lo wa. You say we should come for ritual at home, you didn't come. Nigba ti a fe se ta fe yi o aye fe yi o eyin oku baba wa to ku 50 years ago a fe yi eyin e pada to leyin rohun to ani ka ye pada ta ni ko wa ko mo ololowo church. When we said we should come for 50 years and remembrance of our father, church, he didn't call. He said church. Go on. Go ahead. Can I say? Where is your God? What are they saying? It implies that it's people in your Lord. Where? Okay, check out one car for me. Do you want one car? Oh yeah, she can. Oh yeah. Ojo meta la fun e ko decide. It's just for 3 days for you to decide. Loruko get iye onira. Amen. Praise the Lord. Hallelujah. You know, God, you to be happy when they begin to challenge your God. You know, Olorun ma nu to ma tin pe Olorun re nija. O fe ti marriage. You want to do marriage? O sa mo pe mama e ti ku. You know your mama has died. O mo pe o ni baba mo. And you don't have a father. Anika bata n soro ile, aniko wa olowa. And when it is time for family ritual, you didn't come. Mi o ni gba o. Church e na lo ma be se. That church will help you. Iwo.
And you. Ani kuma lo church olo. Say you shouldn't go to church. You are still going. You insisted in going to church. Praise the Lord. Hallelujah. Inu Olorun ma n dun gan. The Lord always get happy. When they begin to challenge you. Toma tin pe onija. Where is your God? Bibu Olorun re wa. But sugbon the only unfortunate situation is this. Ohun to se ni lanu to wa nbe ni pe God cannot he cannot be proud of you. Olorun ko le jeri re because of your inconsistency. Tori I duro shishin re. Praise the Lord. Hallelujah. Ngba to so fun pe eh oni lo ti bimo o bo se da. Hey, look at the way you are. So you know, use that one again to attach to your beauty. Iwo to je pe o fine that tele. You that so fine. Ibi ta se ma n de ni tinu e ma n tinu wa ma n do. So to ma se nu e dada to ma se gbogbo tinu wa ma n do. O wa gbo so gereje. And now you are now right. O mo kekere re. Ngba to yin sarugo. You are not an adult now. You are still a little. Opo no ma se bi eleyi. Those people money that always behave this way. Esi buruku lo logba. What kind of religion is this? O ti join deeper. Ah! Deeper. O pa nkan je. Oh, you are spoiled. Everything you've touched, everything. Yeah, man, shake. Go ahead, now we'll change your show. Then you will now dance to the tune to change your clothes. No, look, this money, you need. I say, your understanding will not be taken. To banish, she. If you have something to celebrate, to back a little, and you trust in God, to do you tear. That and God put you to shame. Which means you need to search your life. You need to search yourself. Most of when I am telling you. Pray the Lord. Hallelujah. Those people that came out for testimony. How much did you give them? She was the sponsor. Were you the one that paid for the transport fare? Huh? Answer now. Well, 1 million. You gave them 1 million. Oh, down. You gave them 1 million. Mashu. Oh. It's a pity. Je ki Olorun ko jeri e. Let God testify your abilities. Ko wa je ko nfra re wa gbe enija. And allow him to now take vengeance on your behalf. Pray the Lord. Hallelujah. I'm sorry to say this. My first marriage. I married from a Muslim home. Fanatical Muslims. Nigba ti baba e so bi pe lai lai oni ko si ka to jo be. Gba to ya won la lo bere lo wo orisha. Won lo orisha so pe oyawo oko e ni o. Ah. Won lo ri ja so ta lo lohun le gbenu e soro ke se yen nikan awon baba ati kini won ni lai lai awa ite church o count us out won lo ma se marriage ori ite church o ngba to asa ngba do ngba won wa se church after the wedding mo kan so mo re se ri jo ta se wedding tan e mo kan to sele baba yawo wa gbogbo awon family won wa e mo kan to sele two things happen number 1 baba yawo o wa ba mi for the in-law came o ni ha se ha o ni bi o ba je pe ohun ti rin jinu esin olohun iba kan di christian ni he said if not for his deep knowledge in a Muslim way he would have been converted to be a Christian. O ni to ba je pe mo ti rin jinu esin olohun iba kan di christian pe o mo pe bi christian ti se ri bi le o ni ma reji ma dun olohun mo say to be ki wa church ki te church ke si yen nikan awon youth to je aburo yawo mi lo sele won ni ah won ni christian la won ma fe o christian la won ma fe Christian, they will marry Christian. Christian, oh no, Christian. They like Christian marriage. To ba se nkan kan, to se sise, t'Olorun o gba ogo, iwo fun ai lo doju ti Olorun. If you celebrate anything and the Lord did not take glory over that thing, then you are the one that has disappointed God. Because the Lord cannot disappoint anybody. And that's why I'm very, very fanatical when it comes to time of what they call it, what a commitment to the will of God. So, but Boba, you go judge me, come and fund 1 million. Take back the rule, pay. Oh, she said, "Oh, man, daddy, cuckoo, file. So, look at my pay. Oh, where will it be? I don't know. To banish Jesus." Because he knows that your money cannot take you to heaven if you are doing something unto him and you are not giving your totality to Jesus Christ. He will tell you, stop it. You know, when you say, to ba daya, but to ba fe ya wo keja, ya wo keta. I want a pastor. Bolo wa. Where are you, pastor? So yeah, let me go about me, she name me fun, ya wo me kekere to be my wife. After marrying the third wife. Ah, leave that revival ground and come and do the naming ceremony for the third wife. Oh, go to Polo, to Polo. Polo. Change the book of fun. Wo ma da church yeru o ma ni ke fashion la o lo gbe kini ko fo gbogbo fashion e jo mu fo lawo be yejo you know you can't say no to kini ji gba ti oni Jesus there will be a threat because
You didn't tell him the truth. Amen. You understand him? I say your understanding will not be darkened in Jesus' name. He will be doing prayer vigil. Because of what you want to eat. The food that you eat to go to hellfire, you will not eat it in Jesus' name. Today. Do you want that Heavenly Father? Ego kasi David for. Oni o komisha kini. Oni yake bi agboni she pongbe ni paudo. Beni o komi pongbe siye uluwa. As the heart desire for water by the sea, that's how my heart is desire. Jesus to the Lord. Ti Jesus ba wa anu aye. If the Lord Jesus Christ is in you. Bo bure wa ju du eni to bure wa ju koja. Kilo so fun e a kan so fun eni kan to le o le je banka e le so pe wo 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 iyawo eniyan o you just say ah that's your wife o o n fe oloju yo lo n ka kiri that's your wife you are just looking around ani ko fine say ah that's your wife won ko ti wo fine that's your wife o pari ni fine girl o pari ni are you a fine man kini mo wi that's the end o ma se o oh tori pe ye wa o si it's because the understanding is not opened oluwa emi na mo fe dabi ti David no wonder ti ja tolorun fi pe David leni bi okan ko ni kan meji ju kilo koruko e David as the man of after his heart ko ni kan meji olorun lo eni ko si bi ti David de wherever David was song by ti ju that he will receive bi gbogbo iko yi ko di de se David e le bori e even if the whole Lagos go against David. Ti David ko so pe won wa David kiri bayi. They will not conquer. Won won ni mo bo se ma jade laarin won. You will know how David will escape. Atun parun ni pa kupa ele ko soso. Kini di? Utterly kill people. Why? Tori pe Olorun wa ninu aye re. Because God is in his life. Ko si ogun kan to le bori ogun Olorun. And there is no battle that can overcome God. Oni ma oni naira lo fe nti e. You said you want naira. Olorun le mi fe. I need God. Christ le mi fe. I want God. Crown to him right now. Crown to him right now. Crown to him right now. Pureka, pureka.